ìrèké ní ibùdó. ìrèké ní ibùdó. Alábàápàdé ìrèké oníbùdó. Láti ìgbà tí mo ti láàlá yìí, n kò tún rí ọkùnrin náà lójú àlá mọ́. Ṣùgbọ́n ó tó bí ọdún méjì nísinsìnyí tí mo tún rí nǹkan kan tí ó jẹ mọ́ ọ̀rọ̀ ọkùnrin náà. Báyìí ni ó jẹ́ àṣà mi nígbà tí à ń wí yìí wípé kí n máa gba atẹ́gùn ní alaalẹ́ ní ojú ọ̀nà oko kékeré kan báyìí ní ìlú tí mo ti ń ṣiṣẹ́. Lọ́jọ́ tí mò ń sọ̀rọ̀ rẹ̀ yìí, mo rìn ju bí mo ti máa ń rìn rí lọ. Níwọ̀n ìgbà tí ó sì ti jẹ́ ọ̀nà oko tí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn máa ń lọ, mò ń pàdé àwọn èrò oko bí mo ti ń rìn lọ. Ṣùgbọ́n nígbà tí ó ṣe tí mo dé ibi igi ràbàtà kan báyìí tí kò sí ènìyàn níwájú, tí kò sí lẹ́yìn, mo rò pé ibi tí mo dé yìí tó, mo sì ń fẹ́ padà. Ǹjẹ́ bí mo ti yí ojú padà báyìí kí n máa lọ, ni mo déédéé rí ẹni náà tí ó dì mí lọ́rùn ọwọ́ mú. Ọwọ́ rẹ̀ sì tutù níní. Mo tágìrì, mo yí ojú padà wéréwéré. Nígbà tí mo sì wò ó jẹ́ arẹwà ọkùnrin kan tí ó wọ ẹ̀wù àrán pupa báyìí tí ojú rẹ̀ sì fanimọ́ra. Ó bú sí ẹ̀rín bí ó ti rí ojú mi, eyín rẹ̀ sì funfun kínkín. Lẹ́yìn náà ó kí mi dáadáa. Pẹ̀lẹ́ o, ọ̀rẹ́ wa. Ó sì kí mi bí ẹni pé ó ti mọ̀ mí tẹ́lẹ̀ rí. Èmi náà kí i dáadáa. Ẹ máa wọlé o, ẹ máa wọlé o, ẹ ǹlẹ́ o. N kò sì fẹ́ ṣe bí ẹni pé n kò mọ ẹni tí ó jẹ́, kí ó má bàa dàbí àfojúdi. Nítorí púpọ̀ nínú àwọn ènìyàn ni kì í fẹ́ bí a bá sọ fún wọn pé a kò rántí ẹni tí wọ́n jẹ́ mọ́. Lẹ́yìn eléyìí, mo kọjú sí ọ̀nà ilé, mò ń lọ. Òun náà sì kọjú sí ọ̀nà ibẹ̀. Ṣùgbọ́n nígbà tí mo ti kọ́ wò ó lójú ni mo ti wo ẹ̀yìn mọ́. Mo sì ṣe bí àwa nìkan ni a jọ ń lọ ni. Àfi ìgbà tí mo dédé gbọ́ lẹ́yìn mi tí ẹnìkan ké sí ọkùnrin náà tí ó wí pé, ọ̀gá, ẹ kò sì dúró dè wá mọ́ ni. Nígbà tí ẹni náà wí báyìí tí mo wo ẹ̀yìn, mo rí àwọn 6 tí wọ́n ru ẹrù ńlá. Ìgbà náà ni mo sì túbọ̀ wá mọ̀ pé ènìyàn pàtàkì ni ọkùnrin náà. Ìyàlẹ́nu ló jẹ́ fún mi nígbà tí ọ̀kan nínú àwọn aláàárù ní béèrè lọ́wọ́ rẹ̀ tí ó ní, ẹ kò bí ọkùnrin yìí wò bóyá ó lè mọ ilé ibi tí à ń lọ. Tí ó sì dáhùn tí ó wí pé, ọkùnrin yìí pàápàá ni ẹni tí à ń tọ̀ lọ. Èyí ni ní èmi. Aláàárù kejì sì tún na ìka rẹ̀ sí mi. Ó ní, ọkùnrin yìí. Ọkùnrin náà sì tún fèsì. Ó ní, òun ni. Ọkùnrin náà wá tún wò mí lójú. Ó ní, ṣé ìwọ ni ọmọ Akíntúndé tí í ṣe ọmọ Béyì Òkú? Èmi náà sì dáhùn. Mo ní, èmi ni. Lẹ́yìn èyí, ó lù mí ní èjìká. Ó ní, máa ń ṣó nílé rẹ, ilé rẹ ni mò ń lọ. Lẹ́yìn náà wàyí ni mo wá bi í léèrè. Mo ní, ẹ jọ̀wọ́, ẹ má ṣe wípé mo ṣe àfojúdi o. N kò máa rántí yín mọ́. Ṣùgbọ́n ó bú sí ẹ̀rín. Ó ní òun kò tí ì fẹ́ sọ ẹni tí òun jẹ́ fún mi, àti pé ìgbà tí a bá dé ilé mi ni òun ó sọ. Àwa méjèèjì bá kọjú sí ọ̀nà, à ń lọ.
bẹ́ẹ̀ ni ó sì wá jẹ́ pé èmi tí mo gba atẹ́gùn lọ ní tèmi di ẹni tí ó ní àlejò kìtìkìtì. nígbà tí mo dé ilé, ó yà àwọn ará ilé lẹ́nu wípé àlejò ni mo gbé ti ọ̀nà oko bọ̀. ṣùgbọ́n kò pẹ́ tí mo dé ilé tí mo pe ìyàwó mi sí ẹ̀yìnkùlé tí mo rọra yọ́ kẹ́lẹ́kẹ́lẹ́ sọ fún un bí mo ti ṣe rí ọkùnrin náà àti àwọn aláàárù rẹ̀. ìyàwó mi sì bí mi, ó ní. baálé mi, èèwọ̀ ni ṣíṣe. mo ní kò ní ṣíṣe kò láìṣe, kí ẹ yára máa wá nǹkan àlejò ni. mo béèrè bí ọbẹ̀ bá wà ní ilé. ó wí fún mi pé ọbẹ̀ wà àti wípé ọ̀sán ọjọ́ náà ni òun ṣẹ̀ṣẹ̀ sí ọbẹ̀ ata kan, ẹja ni òun sì fi sè é. kò pẹ́ púpọ̀ tí ilẹ̀ fi ṣú, nítorí ojú alẹ́ ni mo gba atẹ́gùn lọ. nígbà tí ó sì máa tó déédéé agogo 7, oúnjẹ ti ṣe tán. a pe àlejò náà lọ sí ibi ilé oúnjẹ wa, a sì jọ ń jẹun lórí tábìlì wa. a gbé oúnjẹ ti àwọn aláàárù fún wọn lọ́tọ̀. nígbà tí mo ti ọ̀nà oko dé ni mo ti ránṣẹ́ ẹmu, kí ó sì tó di wípé a jẹun ni wọ́n ti gbé ẹmu náà dé. mo sì gbé e sí inú yàrá mi. ìgbà tí a jẹun tán, mo ní kí ọmọ mi gbé ẹmu sí òde. a sì bu ẹmu náà fún àwọn àlejò wa. ògidì ni ẹmu náà, wọ́n gbádùn rẹ̀ dáadáa. lẹ́yìn èyí, mo gbé àga sí iwájú ilé mi. àwa méjèèjì sì jókòó. òṣùpá dàbí ọ̀sán, ojú ọ̀run mọ́ kedere. bí a ti jókòó yìí, a bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀. a sọ̀rọ̀ bí òṣùpá ti ń ràn tó lọ́jọ́ náà. a tún sọ̀rọ̀ bí àkókò náà ti jẹ́ àkókò ẹ̀ẹ̀rùn tí ohun gbogbo gbẹ pátápátá. ewéko inú igbó gbẹ, ilẹ̀ gbẹ, àwọn odò kékeré sì gbẹ. òǹgbẹ ń gbẹ ènìyàn, òǹgbẹ ń gbẹ ẹranko. a sì tún sọ̀rọ̀ bí àkókò ẹ̀ẹ̀rùn ti jẹ́ àkókò ìbẹ̀rù fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, tí ó jẹ́ pé àìsàn tètè ń tàn kálẹ̀ nítorí eruku kì í jẹ́ kí ènìyàn sinmi, tí ó jẹ́ pé bí àkókò ẹ̀ẹ̀rùn ti jẹ́ àkókò burúkú, ó tún jẹ́ àkókò rere lọ́nà kan. àkókò tí inú igbó mọ́lẹ̀ kedere, tí ara ọmọ ènìyàn ń yá gágá, tí ilẹ̀ kì í tutù bí àkókò òjò, tí ó sì jẹ́ àkókò pàtàkì fún àwọn alágbàfọ̀ tí wọ́n máa ń rí oòrùn sá aṣọ wọn, tí kò sí wípé kí a fẹ́ ṣe nǹkan pàtàkì kí òjò díni lọ́wọ́, kí a fẹ́ lọ sí ibì kan kí igi wó dí ojú ọ̀nà, kí a wọ ṣòkòtò gígùn kí àbàtà ta síni ní ṣòkòtò. àkókò ẹ̀ẹ̀rùn yàtọ̀ púpọ̀ sí àkókò òjò nípa nǹkan báwọn ni. èmi àti ọ̀rẹ́ mi wo òkè, a sì rí àwọn ìràwọ̀ tí ó yọ gbogbo. a sọ̀rọ̀ nípa ìràwọ̀ wọn ni. a ronú bí ọgbọ́n Olódùmarè ti tó, bí òjò rọ̀, bí òjò kò rọ̀. iná tí Olódùmarè tàn sí ojú ọ̀run kì í kú. ẹlẹ́dàá kì í wá epo àtùpà káàkiri ilé onílé. àtùpà Olódùmarè kì í fọ́. epo àtùpà rẹ̀ kì í tàn, kì í sì í dànù. bẹ́ẹ̀ ni afẹ́fẹ́ kò lágbára lórí iná tí Olódùmarè tàn sí ojú ọ̀run. gbogbo nǹkan wọ̀nyí ni a bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀ rẹ̀ nígbà tí ọ̀rẹ́ mi yìí wípé kí n jẹ́ kí a wọlé, àti wípé òun ní ọ̀rọ̀ kan láti bá mi sọ. èmi náà sì gbà bẹ́ẹ̀. mo pe àwọn ọmọ ọ̀dọ̀ mi, ṣùgbọ́n n kò gbúròó wọn. bí mo sì ti ń ṣe èyí nì, ọmọ mi ọkùnrin tí ó ti wà lọ́dọ̀ mi nígbà tí èmi àti ọkùnrin náà ti ń sọ̀rọ̀ wípé kí n fi àwọn ọmọ ọ̀dọ̀ sílẹ̀, wípé wọ́n ṣeré bá ibì kan lọ ní tiwọn ni. wẹ́rẹ́ òun àti àbúrò rẹ̀ bẹ̀rẹ̀ sí í kó àga wọlé. èmi àti ọkùnrin náà sì bọ́ sí yàrá mi tí mo ti máa ń kàwé. mo gbé àga fún un, ó fi ìdílé àga. èmi náà gbé àga kan, mo fi ìdílé. mo gbé ẹsẹ̀ òsì mi létí ọ̀tún, mo fi ìgbọ̀nwọ́ òsì ti tábìlì, mo fi ọwọ́ òsì ti párí ẹ̀rẹ̀kẹ́. mo wí fún un kí ó máa bá ọ̀rọ̀ rẹ̀ lọ. ṣùgbọ́n kí ọkùnrin náà tó bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀, ó wí fún mi pé
kí n kó nǹkan tí wọ́n fi kọ̀wé sílẹ̀ àti wípé òun ń fẹ́ kí n kọ nǹkan tí òun ó sọ fún mi sílẹ̀. èmi náà sì ṣe bí ó ti wí. nígbà tí mo ṣe èyí ó bẹ̀rẹ̀ sí ọ̀rọ̀ rẹ̀. ó ní. ìwọ ọmọkùnrin, a rán mi sí ọ lónìí láti wá bá ọ sọ̀rọ̀ ni. a rán mi sí ọ kí ìwọ kí ó bá lè fi ìgbésí ayé mi hàn sí àwọn ọmọ aráyé. a rán mi sí ọ gẹ́gẹ́ bí ẹni tí ó kù díẹ̀ kí ó ṣubú ṣùgbọ́n tí Olódùmarè gbé dìde. kéde mi fún àwọn ọmọdé, kéde mi fún àwọn àgbàlagbà, fọ́n rere mi fún àwọn ọmọ aládé, fọ́n fún àwọn ọba tí ó wọ ẹ̀wù ìlẹ̀kẹ̀, fọ́n fún àwọn aláìní, fọ́n fún àwọn tí ó wà ní ìbúlẹ̀ àìsàn, sì fọ́n fún àwọn òtòṣì àti fún àwọn tí kò rí nǹkan ṣe nǹkan. wò mí dáadáa, wò mí kí o tún mi wò, wò mí kí o bá a mọ ẹni tí èmi ń ṣe. èmi ni ẹni tí ojú rẹ̀ rí abàmì nǹkan sẹ́yìn. èmi ni ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Ìrèké Oníbùdó. Ìrèké Oníbùdó. Ìrèké Oníbùdó. tí ó ti rìn jákèjádò orí ilẹ̀ ayé. mo ti ré kọjá omi òkun tí ó yí ayé po. mo ti ré kọjá omi ọ̀sà tí ó wà ní ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè. mo ti dé aginjù níbi tí igbó dúdú mirinmirin. mo sì ti dé àárín àwọn kìnìún àti àmọ̀tẹ́kùn, ìkookò àti ìmàdò, ẹkùn àti àgbàlàǹgbó, ọká àti èrè, lèkélèké àti àdán, ìrókò àti ọ̀gánwó, àti ológoṣẹ́ tí ìrù rẹ̀ rí gbọọrọ. èmi Ìrèké Oníbùdó ni ìwọ rí ní ìjọ́sí nígbà tí ìwọ wà ní kékeré, tí àwọn ẹ̀dá rúgúdù wọn ní gbé ọ lọ sí ọ̀dọ̀ ọkùnrin aláṣọ funfun. èmi ni ọkùnrin alákìísà náà tí ó dúró nígbà tí abàmì ẹ̀dá náà ń bá ọ sọ̀rọ̀, tí ó ń sọ bí ìgbésí ayé rẹ yóò ti rí fún ọ. ó yà mí lẹ́nu nígbà tí ọkùnrin náà wípé òun ni ọkùnrin alákìísà tí mo rí nígbà tí mo wà ní kékeré, nítorí ó ti yí padà púpọ̀ lójú mi. ṣùgbọ́n bí ó ti ṣe yí padà tó bẹ́ẹ̀ yà mí lẹ́nu. ṣùgbọ́n nígbà tí mo wò ó dáadáa lóòótọ́, mo rí i wípé òun ni, ṣùgbọ́n kò dàgbà sí i, bí ẹni pé ó túbọ̀ ń kéré sí i lórí lójú mi. nígbà tí mo wò ó dáadáa tí mo rí i pé òun ni tán, mo dì í mú, òun náà sì dì mí mú pẹ̀lú. a kí ara wa dáadáa. Ìrèké Oníbùdó. Ìrèké Oníbùdó. jẹ̀gbádùn èyí àti ọ̀kan òjọ̀kan ìtàn àròsọ aládùn tá a kan lè ṣe nílànà onísinimá lórí ìkànnì YouTube yìí. ìwọ kan subscribe sí Dingy Mirror TV lórí YouTube lọ́gán ló máa gbádùn ara rẹ. Dingy Mirror TV. Dingy Mirror.